Oyeku Oju Odu Oju Odu Meri di Logun Ori Oyeku Meji Mowa Timo Nkalo Oba Solomoni Oba Solomoni You are a good mentor. Ah, omo amo we da. Ori Oyeku Meji Mowa bayi en te je ri o ba gbe ke je re gbe ma si tun kirun ma si tun kirun loni omo iwe ida po gidi gan ni o sumen to mo nipa Yoruba ko ka fun o Oyeku Meji ese kini la wa bayi oni Oyeku mo bo omule ma se dami Oyeku Meji ni inu bibi eru ni peru ede fufu iwofa ni npa iwofa ade afun ofua nigbati nbe laarin ota aye bi iku ba nsa egbe mi pa oto ni Oyeku o ma sami si e ma gbo nkan be yen o Oyeku Meji ni inu we awon oju odu 16 awon nkan ta wa daye ba na gbadanu lowo wa Oyeku mo ba omule ma se dami eri pe bi Yoruba se dun to Oyeku mo ba omule ma se dami inu bibi eru ni npa iru edo fufu iwofa ni npa iwofa oni adia fu ofua nigbati nbe ni arin ota aye bi iku ba nsa egbe mi pa oto ni ki Oyeku o ma sami si ti ku ba nsa egbe mi pa ti ku ba nsa eyin egbe eyin ololufe mi pa oto ni ki Oyeku ki o ma sa wa si ki ku ma se ri wa gbe pa e wo bi Yoruba se dun to nkan daada yi la ni tan fe gba kuro lowo wa e tun ma gbon ti Oyeku Meji tun wa mu foda Oyeku Meji ni bi arun ba nse egbe mi se oto ni ki Oyeku ma sami si atemi atawon ololufe mi ki arun ma se gbe wade ki arun ma sati wa soto pe awon eleyi a yo ba dun o yo ba si dara lasa oni gbogbo oni gbogbo alawe obi ni iku pa oto ni ayo ofua obi si se mo gba se ofua na ni oni oni iku ma pa wa mo o iku ti ye lori awo iku ti ye lori awo o ni oto ni ayo ofua obisi oni iku ma pa wa mo o iku ye lori awo atemi ateyin ololufe baba lado loni iku mo ti ye lori awa ah omo tun gbo kini yen lekan si oju odu 16 o ba ni Oyeku Meji ese kini Oyeku DJ Chicken ni mo ka okay Ifa DJ Chicken ni mo ka Ifa DJ Chicken abalajo ti ku o fi po mo yen DJ Chicken brother mi abalajo ti ku o fi pa yin ati wo to wo video yi ati emi ti mo nka fun yin iku oni pa gbogbo wa e ja sesin wa dede o ki Christian lo church ki musulumi kirun ki baba alawo ko bo ifa re dede ifa DJ Chicken ni mo gbe dani Oyeku Meji ese kini oni Oyeku mo bo omule mama se dami inu bibi eru bayi ni peru edo fufu iwofa ni npa iwofa oni adia fun ofua nigbati nbe laarin ota aye bi iku ba nse egbe mi pa oni ti iku ba nsa egbe mi pa oto ni Oyeku o ma sa emi atawon ololufe mi si bi arun ba nsa egbe mi se oni oto ni Oyeku o ma sa mi si
Oni gbogbo alawi obi ni iku npa. Oni oto ni ayo ofua obi si. Oni iku ma pawo mo o. Iku ti ye lori awo. Oto ni ayo ofua obi si. Oni iku ma pawo mo o. Iku ye lori. Iku ye lori awo. That is where I'm going. Ninu gbogbo nkan ti mo kai. Kini nkan ti o lodi si ti Olorun fe ninu Alquran gan. Kini nkan ti o lodi sinu in ti Olorun fe ninu iwe ti mo ka yi. Ninu iwe ti mo ka yi. Oyeku meji apa kini ninu iwe ti mo ka yi kiki adua lo se to ba ka Quran to ba ka Bibeli nkan ti ohun lo so fun eniyan. Oyekun so yi pe ki iku ko ye ti wa soto ki arun ko ye ti wa soto ki ku ma se pa awa mo ki ku ye ti wa soto karun ma se gbe wa de to ba wa kade bi kan awon ewe kan wa ti wa lo ti o ni wi pe boya n pa yan ninu ti o ni wi pe boya n taje eyan si le ninu Alquran iwe mimo iwe Olorun ni Bibeli iwe Olorun ni nkan ti mo kai se pe lo wa nbe so se pe ni ani eje ko ri wa lo pe e fi awon ti won se esin ti won sile oni awon oju odu 16 awon we o le ri won ta awon kan gidi ta wa ni won ti gba danu oni gbogbo awon eji ogbe yen won ya sinu e gbogbo nkan to ye kan ko awon omo titi wa awon eji ogbe yen won ya sibe leyo kokan ah nibo lo wa na ah mi ori o mo nbo o iwe yi ma ka ma de ri pe mo mo kini yo ba won fi ko yo ba o lele fun wa lati ka wa lai e lo gbe ede wa e gbe de wa fun wa oni so ti ri awon oju odu 16 nu so ti ri odi meji wa nbe so ti ri odi meji wa nbe iwori meji ofua meji eji ogbe o pa lorisirisi nbe kiwa ni te wa muli aye kankan te fe bale aye je ori yin ti yi to ba si tun wo yi pe baba alado kini kan ko moju tesin re A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim oni Alquran iwe mimo iwe Olorun soro mi ti yeyin in ta wa nso fun yin a condemn esin kankan bi mo ti kirun dari laro yi ma si kirun ti ma fi ku ni awo condemn esin kankan fun yin bi awa nso fun yin wi pe eje ki aye nisimi eje ki elesin se kini eje ki elesin si esin e soro mi ti ye yin e ma bale aye je nitori oru esin awa ti kirun dari laro e a de kirun ta fi ku ni awon we oju odu 16 ka awon omo wa lo ra eyin le bale aye je gbogbo arun aisan ti o ye ko gwole to omo yoruba o wa nu iwe o wa ninu Alquran ona ti won le gbawo aisan ona ti won le gbawo aisan o po ninu Alquran bo se po ninu Alquran na lo se po ninu iwe ti mo mu lowo yi ti o ti ni taje si le ninu rara ko ni wipe iwe yi o le ba ninu e nibi to ti ri wipe ifanikan lo be ori eyan o le ba ninu iwe awon oju odu 16 o le ba nbe why we now deceiving ourselves iwe yi na so so fun yin pe ke lo pa yan ni e gbo nkan ti mo ka jade ninu oyeku meji nso yi pe awa ti be mule oyeku ti ku ba
ti ku ba nsa awon egbe wa pa oyeku ye ti wa soto ti arun ba ngbe awon egbe ti wa de oyeku ye ti wa soto se pe wa ni iwe yoruba nse ki lo de now ah